ayẹrẹ pàǹtí kò là ń gbówó ẹja nínú omi. ìpẹjọ àfàyàfà lọ́ọ̀tì mọ̀ pẹjọ níjú mo tún ti dé. ọmọ Aladinkun lọ́lẹ́ka lọ́dún àkànbí mo tún gbèrèrè. mo dénú gbọ́ mo rí báwọn ẹ̀rọ tí bẹ nínú gbẹ gbogbo ọgbẹ́ra wọn jọ mo ní kí ló dé. wọ́n lọ́mọ Aladinkun lọ́lẹ́ka lọ́dún Adisa Hande lọ́lẹ́ka lọ́dún. àràsán tí gbòógì dùn mí jìjìjì mo ní kí ló dé. wọ́n lọ́mọ Aladinkun ló tún lè tán lọ́dún. mo gbọ́dún sókè mo wojú ọ̀run dẹ̀dẹ̀dẹ̀. òjò bẹ̀ ní sínira ní àbájí gan. mo ní kí ló dé wọn lọ́wọ́ ẹ̀rọ làwọn fẹ́ fi wá kí mọ̀jà sọ́lá pọ́lé kan lọ́dún. ẹ̀wọ̀ ẹ̀yẹ bí wọ́n ti sẹ̀yà gàbàgàbà lójú ọ̀run mo ní kí ló dé wọn lọ́mọ Aladinkun lójúlé kan lọ́dún. Adisa ní mọ̀jà sọ́lá yìí wó bàbá dami wàhálà alùpùpù ní èèyàn tẹ́lẹ̀ dọ̀ mọ̀rẹ́ ràn wá sáyé. orí ló ṣe ọba òun àṣẹ̀dá ló ṣe ọba òun. ìgbà tí yàrá ń bẹ̀lẹ̀ ọmọ òkúkú mọ́ ohun tí wọ́n bẹ̀lẹ̀ dọ̀ mọ̀rẹ́ wílẹ́jọ́ wúyẹ́wúyẹ́. ọ̀dẹ́lẹ̀ ayé tán o lọ́dẹ ní ìdáyé ńlẹ̀. òkúkú gbèrò kí tọ́mẹ́nì kọ́mọ́dà òsì gbèrò kí tẹ́ni kọ́ba jẹ́ni láyé. Adisa ní ìbò owó bàbá dọ́bí lọ́la òtí lẹ́gà lọ́dún. èèyàn tó ní ọmọdé ṣe fóun nìkan lọ ní ìdébálé. ẹni bá ní òkú olúwa rẹ̀ lákúbájáde kú dòǹdòǹgòrò. èèyàn tó bá ní òkú olúwa rẹ̀ lákú bágẹ́dẹ̀jẹ́ kú dòǹdàgbàgbà. àbákúlà oṣù àwọn ẹnìkan kì í pàṣọ àgùntàn ọmọ aráyọ̀ ní kádàrà rẹ̀ padà láyé Adisa ò lẹ́gà lọ́dún. Adisa wọ́rẹ̀lẹ̀ bàbá rẹ̀ nígbò ọmọ rẹ̀ nílé ọmọ alágbàdo di ọmọ tápẹ́tẹ́ wọ́n nù omi. ọmọ gègèlè kódò sẹ̀yà ìsẹ̀yà rẹ̀ rọ bàbá rẹ̀ ní bàràdì lọ́jọ́ njọ́sí omi kò sí ní kan sí yín lẹ́nu. ọmọ òkúta mẹ́ta òkè gbò ọ̀kan sí ọ̀dàbọ̀ nàbọ̀ lọ́jọ́ njọ́sí ọ̀kan ni ọmọ rọra kọ́ ọmọ rọra. Igboho ọmọ rẹ̀ alágbàdo òde àtàgbẹ́tẹ́ inú omi. Igboho ọmọ rẹ̀ alágbàdo òde àtàgbẹ́tẹ́ inú omi. ayé yín ó máa dùn dùndùn láàbọ̀ yín o. Igboho ọmọ rẹ̀ alágbàdo òde àtàgbẹ́tẹ́ inú omi. Adeyemo Sunday, popularly known as Sunday Igboho. Igboho is not a name but an ancient town located in Okeogun area of northern Oyo State. It is the headquarters of Oriki local government. The historical town shares its borders with Igbeti, Igbohora and Shepeteri. History has it that Igboho once had its prestigious seat of old Oyo Empire. According to an article published by Nigeria Tribune on the 29th of May 2011 and written by Alao Moses, Igboho has had its share of success stories and challenges. It has weathered several traditions and political storms, and like a cat with 9 lives, it has not only triumphed, it is progressing and expanding at a great speed. 4 Alaafin of Oyo ruled, died, and were also buried in the town, which was then known for its great walls and indomitability by warmongers of past centuries that specialized in capturing slaves. It has impressively and naturally preserved the royal forest, Igboho, written by Mr. Wisdom. Ọ̀dàbí kọ́mọ́mọ́ nàkẹ́mọ́, ọmọ gbogbo ọ̀la òòrùn kí mò ń dúpẹ́ dúpẹ́. Ẹ̀yin ọmọ Igboho ọmọ rẹ̀
nílé ọmọ alágbà lóde nílé ọmọ àtàpẹ́tẹ́ wọn ní omi ẹgbọ́n tí wọ́n ní aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹ̀rí bẹ̀ ṣé wọ́n gbẹrù lẹ́sílẹ̀ bàbá tó bí yín lọ́mọ ni ọjọ́ ni wọ́n bẹ níbo ògọ̀ parun àfìgbà tó bá tẹ̀ lájẹ níbo òtókò gbọmọrọ yọ ọgbẹ̀yìn kábíyèsí ọmọ Ìgbòho là ń kọ́kọ́ òun ní gbẹ́rọ bàtà tó kọ̀wọ́ gbọ́ ọmọ Ọ̀yọ́ wá dán nílẹ̀ nígbò Ìgbòho là ń kọ́kọ́ bí mo ti wí ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ní kejì tóyìn dórí Ajíbóyè ní tóyìn dórí ọmọ tẹ̀là àbípa ṣé bóun náà ni wọ́n wẹ̀ nígbò ọba lọ́jọ́ ìjọsìn kan bí mo dé bí mo ti ń dé ẹ̀yin ọmọ Ìgbòho báráyé fọwọ́ bí irin láyé nítorí ominú jomi akèrègbè olómi níkùn bí àmù olómi níkùn bí odùkòkò ìkòkò nílómi níkùn kòtòdò láyé títí gbèrè lọ́la odò tí sọ́ọ́rì odò àti máa pọnmi rere fáráyé mu omi odò sì máa gbẹ̀rẹ̀gẹ̀ jíjẹ bí ọ̀la Ajíbọ̀rọ̀ mọ́ ọ̀dùn àgbà tani o mọ̀ pé tá a bá ṣẹlú nínú rọ́jò tá a bá dúró lórí òdodo láyé ń yẹ ni òdodo ìwà ní mọ́jà sọ́lá fi mọ́gẹ̀ ní gbogbo lẹ̀ yìí gbogbo ayé ló ti mọ̀ bẹ́ẹ̀. Àdìsá ń jẹun arẹlẹ bàbá rẹ nílé Aladinkun ọmọ Aladinkun máa ń gbọ́ ẹnu mi nílé bàbá tó bí ọlọ́mọ ẹ̀jẹ̀ yẹn ní bàbá yín fi mú kọ́ dájí agbárí ọmọ ọlọ́mọ ní bàbá yín fi mẹ́mu nílé Aladinkun mọ́jà sọ́lá máa ń gbọ́ná ìbú owó bàbá dámì lọ́la o ìbú owó bàbá Bísọ́lá o ìbú owó bàbá Michael ìwọ ni mo ń ké sí bàbá Yọ̀mídé dákun máa ń gbóhùn ẹnu mi ìran bàbá yín wọn kì í pa kú ìran bàbá yín wọn kì í jẹ kún ìran bàbá yín wọn kì í fi kún bọ̀ rí bí ìran bàbá yín pàṣẹ sí wá pa kún gan bàbá yín mọ fi tọ́ rẹ ni bàbá yín wá sí fọdù ọyà wọ́n fi tọrọ fọlọ́dì ìbẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni pẹ̀jà sọ́lá ìwọ ni mo ń gé sí ọmọ ládé aláàfin ládé lọ́jọ́ ńjọ́sẹ́ adé Aladinkun làgbà fàlàfin nílé bàbá tó bí ọlọ́mọ ìbú owó bá ń gbówó ẹnu ní àfọ́kù kò tí ń dúró di ìkẹra èèyàn tó bá ní ọmọdé nù ní débálé ìran bàbá rẹ lásìwájú ogun mọ́mọ́ kẹ́yìn ogun ìran bàbá rẹ lálù ogun bára ń pọ́ngbẹ̀ ogun àjàwẹ̀yìn ló múlẹ̀ bàbá rẹ náà wù mí ogun ojoojúmọ́ ló múlẹ̀ bàbá yín sú mi ọmọ gbẹ̀yìn tó di mẹ́sìlẹ́yìn ẹsẹ̀ ọ̀dọ́ bẹ́ẹ̀ nílé bàbá yóò jẹ́sẹ̀ sí mọ́dán ó ṣe ń bẹ lẹ́yìn kùlé bàbá yóò jẹ́sẹ̀ sí mọ́sẹ̀ akáwọn mọ́lẹ̀ má jẹ̀bi wọn ọ̀fi gbogbo ọ̀rọ̀ ṣe gbogbo àmọ́gbà ọmọ ọ̀sán méje ọmọ adéyẹmọ ọ̀sán àkọ́kọ́ ló fi ń jíjagun ajímọ̀gbọ̀n falẹ́yìn nìkejì lọ́sọmọ́dì gbàgbọ́ lọ́wọ́ mojo ọ̀tá fàgbáyì àríwọ̀n mọ̀sá abáwọn rò má jẹ̀bi òtó bàbá nílé òtó bàbá lójú ogun lẹ́rù ayé ṣe yọmọjà sọ̀lá bá wẹ́rẹ́. Ọ̀yá happy birthday to you o májà sọ́lá àbá olùpẹ́. Happy birthday to you o májà sọ́lá àbá olùpẹ́. Màmá Dámilá bàbá Yọ̀mídé ìjọ ọpẹ́ làwa bá ọjọ́. Happy birthday to you o májà sọ́lá àbá olùpẹ́. Sami Japan ọmọ ẹ̀gbá Lísàbí onímọ̀ dúpẹ́ o. Happy birthday to you o májà sọ́lá àbá olùpẹ́. Bàbá Bàjí Akíntóyè wọ́n ní kí n bá ọ dúpẹ́ òjò. Happy birthday to you o májà sọ́lá àbá olùpẹ́. Gbogbo àdìtẹ́tọ̀ sì pátá o gbogbo wọn ni wọ́n bá ń jó ọpẹ́ o. Happy birthday to you o májà sọ́lá àbá
wọn ni wọ́n bá ọ dúpẹ́. Happy birthday to you, o Májàsọ́lá, àbá ọ dúpẹ́. Gbogbo YCH Yorùbá cultural heritage wọ́n bá ẹ jó. Happy birthday to you, o Májàsọ́lá, àbá ọ dúpẹ́. Adémọ́lá omíyalé o àwọn tí ìṣọ̀kan Yorùbá TV. Happy birthday to you, o Májàsọ́lá, àbá ọ dúpẹ́. Mrs. Onítìrí o àwọn gan wọ́n bá ọ dúpẹ́ o ṣé o. Happy birthday to you, o Májàsọ́lá, àbá ọ dúpẹ́. Koiki Media bringing the world closer to your doorstep. Happy birthday to you, o Májàsọ́lá, àbá ọ dúpẹ́. Gbogbo ìlànà Yorùbá o ìlànà Oòduà pátápátá. Happy birthday to you, o Májàsọ́lá, àbá ọ dúpẹ́. Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá o. Happy birthday to you, o Májàsọ́lá, àbá ọ dúpẹ́. Wọ́n ní gbọ́dún bí ọdún kan òní kángángó sọnù láyé. Happy birthday to you, o Májàsọ́lá, àbá ọ dúpẹ́. Gbogbo Yorùbá pátá o ní tilé tòkó wọn ní ń kí ọ. Happy birthday to you, o Májàsọ́lá, àbá ọ dúpẹ́. Àkànbí Mr. Wisdom èmi gangan mo tún ra mi kí. Happy birthday to you, o Májàsọ́lá, àbá ọ dúpẹ́. Adúpẹ́ ń jíjẹ adúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba mímọ́. Ọdún yìí ọmọ níjàsé mọ́. Ọmọ fọdún yìí ń dún ni. Májàsọ́lá ìbú owó bàbá Dámilọ́lá ò ní kú láyé. Níre níre wọ́n sọ̀rọ̀ àtàrẹ níre níre lójú owó rí. Ọmọ Aladinkun èèyàn tó ní ọmọdé òun nìkan ló ní dé bá lé. Ipò ọdún bí ọdún kan ni ọpẹ láyé kan ní kése bí ewì àgbẹ̀ ọ̀dára lẹ́wà bí ọ̀sùn bó ní kóńgbé owó torájímọ̀ kóńgbé mi bí ewé rere owó ìwọlé ajé owó ni wọ́n lọ́wọ́ rẹ̀ wọ́n dolú tìrán àgádágodo tìrán ìwọ̀ tí ń bẹ lẹ́nu èkú ní tìrán mẹ́kú lẹ́nu ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu fúnra ṣáwùrù ní tilẹ̀kùn mọ́ra rẹ̀ ọwọ́ tọ́gẹ̀dẹ̀ ọ̀tá rẹ̀ bá gbé ara rẹ̀ ní ọmọ fìlù kẹbọ ọpẹlẹbọ àṣàṣì ọ̀pá lára sínú ayé mi.